Eléyìí tí mo mú wá lónìí ó wà fún gbogbo ọmọ awo pátá, pàápàá jùlọ àwa tí à ń dá èèyàn lóhùn, àwa tá à ń yíwọ́ padà, jáwé-jágbò, gbogbo ẹnikẹ́ni tó ń dá èèyàn lóhùn, eléyìí wà. Tí wọ́n bá gbé àlejò kan wá, tí ẹ rí wípé àwọn àgbà ní ń bẹ ńdìí ẹ̀, ẹ sì ti jù ú sọ́tùn, ẹ jù ú sósì, kọ̀ náà ló já sí. Ẹ lọ ra abẹ̀bẹ̀, ẹ ra odidi òkété kan, epo, obì, orógbó, ọtí. Ẹ lọ sí ìdí ìrókò, ìrókò tó ti ń gbẹbọ, tó ti ń gbẹbọ dáadáa, ìrókò tó ti ń gbẹbọ dáadáa tán ti ń bọ. Ẹ kó àwọn nǹkan wọ̀nyí lọbẹ̀. Ẹ ní kí ẹni náà kí ó dọ̀bálẹ̀ níwájú ìrókò. Ẹ súre fún un. Ẹ fi abẹ̀bẹ̀, ẹ fi bẹ ìrókò, kí ìrókò bẹ àwọn àgbà. Ẹni náà máa wí tẹ̀lé yín pé, mo fi abẹ̀bẹ̀ bẹ ẹ̀yin ìyá. Mo fi abẹ̀bẹ̀ bẹ ẹ̀yin ìyá. Mo fi òkété bẹ̀ yín. Ẹ súre pẹ̀lú ẹ̀. Ẹ pa obì, ẹ pa orógbó. Tóbì bá ti yàn, ẹ fún ìrókò lépo, ẹ fún lọ́tí. Ṣùgbọ́n tí ara ẹni náà bá ti yá, tó ti ní àlàáfíà, tó rí nǹkan tó ń wá, kó má gbàgbé àti wá fi odidi àkùkọ adìẹ kan ta ìrókò lọ́rẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment. Comment yín ló máa jẹ́ kí n mọ̀ ohun tí kò yé yín tí màá ṣàlàyé. Ẹ subscribe, ẹ follow mi fún àǹfààní àwọn àkọ̀tun iṣẹ́ tó tún jáde. Títí dìgbà míì, èmi Ọláwálé ọmọ Ewéjẹ́ sọ wípé ire o.